ọba padà yẹ̀wò ọba ṣẹ̀dáhùn ni mo rí balò ní kó má ṣe òwe mi o. òjò lónìí mọ̀rọ̀ kẹ́kẹ́ bí omi o. afẹ́fẹ́ lónìí mọ̀ fẹ́ kan kí oko lára bójúmọ́ bá ti ń mọ kára èéfì lè wá mi rí o. bó ṣe tó kọ́ ló gbé ọdún o. bó ṣe wà kọ́ ló jẹ́ wà lálàáfíà ara. ọ̀pọ̀ lẹ́jọ́ sùn tí wọ́n ti dèrò ọ̀run. àwa mọ̀rírì ọba dání wálé ayé. Olúgbàdé o Àlàó ẹ bá ń pa pósítélì mi akọni ọkùnrin. òní ní sọjọ́ bí rẹ òní sunkún nílé ayé. kò ní gbà ọ́ dànù rán wá wá ni. òní dájú síbẹ̀ lóní dájú ké. iṣẹ́ Olódùmarè lógún bẹ lọ́wọ́ rẹ ọjà rẹ. àpọ́sítélì mi ni ambassador tuntun tó já pálí. adarí life and peace commission tá a ti ń gbóòrùn wa ga ni. ọkọ ọba àdá ọba ó máa ní sáwọn lẹ́sẹ̀ ọjà rẹ. ńlá ńlá lèwe sápọ́nrú eré ńlá ní kó àwọn wálé. ọmọ ọlá nìyàn o mi ò dédé pẹ̀lú ewì lásán. aya rẹ ló rán mi wá o. ó ní máa bá mi kí adé orí mi ni. darling tèmi gan ni ẹni bí ọkàn mi ni. ayọ̀ mi agùntàsọ̀lù akọni ọkọ tó gbó lẹ́nu bí jẹjẹ. aya rẹ ló ní ìfòrò lẹ́gẹ́. ó dilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ògbómọ̀ṣọ́ ní kúnṣẹ́rẹ́ àwọn bàbá rẹ ni. Ògbómọ̀ ojúkun ògbó ṣẹ́gi ògbó èṣù nídìyàn ògbó èrè wọn dọ̀rẹ́lẹ̀ ògbólòpọ̀ àgbàdo ní pàdánù ẹ̀kọ́yangan ni wọ́n fi ń sọ pé ògbó láti jiyàn òun láti jọ kàkà tó fẹ́ kan ìyangan nílé bàbá ẹ̀yìn lọ́mọ láyọ̀ ń kó ọmọ arígangan pẹ̀lú ẹyọ arábàárù ní ìhun òjòlù jápẹ̀ èrò bàárù ni wọ́n ilé ọmọ òjòlù ń gbẹ̀rẹ̀ ni. ìyá bàárù kún bàárù sọ pé òun ò mẹ́kún sùn. bàbá bàárù kún bàárù sọ pé òun ò lè gbàwẹ̀. gbogbo gbẹ̀gìrì ó ti bọ́ létí bàárù ńlẹ̀ ni wọ́n fi ń sun ẹkún àsùn dákẹ́. aṣọ tán ni wọ́n wá fi àwọ̀ òun bora. ọ̀tún ìbàrù ó ti mọ̀ fògbèje òsì ìbàrù ńkọ́ ó ti mọ̀ fàgbẹ̀fà. agẹdẹgbẹdẹ ìbàrù ti wá mẹ́fà gbẹ̀ẹ́dógún. ẹranko tí ìbàrù bá ta lọ́fà bí ò bá kú bó bá dojú ọdún wá mú ìlúwọ̀ lọ bí iṣu ni. nílẹ̀ ọmọ òye wọn mi ni. iwájú báyìí lọ pẹ́ ibi tí mò ń ré sí. iwájú lọ ọmọ lọ òní tẹ̀lẹ́yìn lásọ̀ bàdá ní wálé ayé. aya rẹ ló rán mi wá o. pupa bí ọ̀rẹ́lẹ̀ awẹ́ rẹ gangan lónìí mọ́kì ọlógún lógún ló pé mọ́kì ọlọ́pọ̀n lọ́pọ̀n gangan ni. báyìí ò ní kú ní kékeré. bàbá wa ní ta nìkan rẹ̀ rè látẹ̀ẹ̀kan ni. máa wí fún ọ pé ọ̀làdí méjì lè mí kúnkún jẹ́. àárò mi rẹ̀ ọkọ ni wàsá ni wọ́n po kí àwọn bàbá tó bẹ́ mi lọ́mọ. adẹnu ọkọ̀